Imosi jẹ́ sinimá tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ jáde. Àwọn òṣèré tí ó kópa nínú rẹ̀ ni Sisi Quadri, Ronke Odusanya tí ó jẹ́ ìyá Imosi nínú sinimá yìí. Bákan náà a rí Apá tí ó jẹ́ Àdìó nínú sinimá yìí. A rí Lékan Látúnjí tí ó jẹ́ ọkọ màmá Imosi, Ìyá Ṣàpọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí dá lé lórí arábìnrin kan tí a mọ̀ sí màmá Imosi tí ó jẹ́ wípé nígbà tí ó wà ní ilé ìwé ni ó ti lóyún fún ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Eléyìí tí arákùnrin náà sì kọ oyún sí lọ́rùn wípé òun kò lè gba oyún náà. Eléyìí ló fà tí màmá Imosi ò fi lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ṣùgbọ́n ní kété tí màmá Imosi bí Imosi tán ni Imosi di nǹkan sí ìyá rẹ̀ lọ́rùn. Láti kékeré ni Imosi ti máa ń dákú dájí tó jẹ́ wípé gbogbo ọkọ tí ìyá rẹ̀ fẹ́ lẹ́yìn ìgbà náà ni wọ́n fi ìyá rẹ̀ sílẹ̀ nítorí wàhálà ọmọ rẹ̀. Ìyá Imosi ó sì lóyún àárọ̀ di alẹ́ láti ìgbà tí ó ti bí Imosi. Nígbà tí Imosi dàgbà tán ni wàhálà rẹ̀ tún wá peléke sí tí ó jẹ́ wípé ìjà ló máa ń jà káàkiri àdúgbò. Gbogbo àwọn ará àdúgbò ni wọ́n ń bẹ̀rù Imosi nítorí ìwà ìkà tí ó wà nínú rẹ̀. Ojoojúmọ́ ni Imosi máa ń dá wàhálà sí màmá rẹ̀ lọ́rùn. Níbi tí Imosi ti ya ìyàkuyà yìí ní apá kìíní sinimá yìí tán sí. Ẹ̀kọ́ pọ̀ nínú sinimá Imosi yìí, ṣùgbọ́n ní kété tí apá kejì sinimá yìí bá jáde, a ó máa fi tó yín létí lórí ìkànnì. Ó dàbọ̀.